Mo kí ọ káàbọ̀ sínú oṣù kẹjọ ọdún tí àwọn Yorùbá ń pè ní oṣù Ògún. Nínú oṣù yìí, ogun ò ní filé rẹ ṣe bùgbé. Gbogbo òógùn tí yóò jáde látara rẹ, ayọ̀ ni yóò bí fún ọ. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn, ò ní yàgàn rere. Atare kankan kì í di tiẹ̀ láàbọ̀, ire ayé rẹ kò ní jẹ́ lábọ̀ àbọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ nínú Bíbélì, ó ní ibi gbogbo tí a bá fi ẹsẹ̀ wa tẹ̀, òun lòun yóò gbà fún wa. Nínú oṣù yìí, iná tí í jóni tí a kì í rèéfín kò ní jó mi, kò ní jó ọ, àti gbogbo ojú tó bá rí fọ́nrán yìí pátápátá. Nínú oṣù yìí bákan náà, ìwọlé rẹ àti ìjáde rẹ ni Olódùmarè yóò pamọ́ fún ọ. Bóríṣiríṣi irú mẹ́ta ló wà. A ní irú woro, a ní irú pẹ̀tẹ̀. Irú kí leléyìí? Irú woro bàbá fi díta ìrẹsì á máa dùn ni. Irú pẹ̀tẹ̀ bàbá fi ṣe bẹ̀gúsí tọ̀run ni ó máa lọ lọ́fun wa. Ṣé wá rí irú kí leléyìí? Wàhálà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àtẹ̀mí àti rẹ àti gbogbo ojú tí yóò rí fọ́nrán yìí pátápátá, wàhálà ò ní wọlé tọ̀ wá. Ogun ìkáwọ́ sórí, ìfẹsẹ̀jọlẹ̀ kò ní wọlé bá ọ, kò ní wọlé bá mi. Ti bẹ̀rẹ̀ oṣù yìí náà o, ó parí rẹ̀ láyọ̀. Nínú oṣù yìí, a ò ní rùkú wọlé, bẹ́ẹ̀ a ò ní rùkú jáde. Ọlọ́run yóò máa jà fún ọ. Ìrànlọ́wọ́ tí ò ní gbìmọ̀ lọ́lọ́dùmarè yóò bẹ́ ọ fi rìnrìn àjò oṣù kẹjọ yìí lọ kó máa yan fanda gẹ́gẹ́ bí ọmọọba tí ìwọ ń ṣe. Ẹ má ṣe gbàgbé, Afọláṣadé lèmi ń jẹ́, ọmọ tí wọ́n lẹ́gbàá láké, ire kàbìtì.